Màámi Sùlíyàtù Rọ́mọkẹ́ mọ̀mọ́ kú ọdún. Àkànní Akéwì ló wá létí gbọ̀yìn. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣáà ń gbóhùn ẹnu mi. Àkànní Akéwì àgbáyé ṣá lórúkọ tèmi ń jẹ́. Èmi Àkànní mo mà tún ti dé lóde tòní. Mo fẹ́ wá lahùn lónìí. Orí mi àfìrè lọ́jọ́ gbogbo ni. Mo tún ti dé nítorí abiyamọ àgbọ̀já gbọ̀rọ̀ pọ̀nmọ́. Màmá Àjọkẹ́ o. Rọ́mọkẹ́ tí ń sọjọ́ bí lónìí. Mo ní kó dákun kó jẹ́ òpẹ́ nílé ayé o. Mọ́msí Farouk olóríire ó máa kú ọdún òní. Okú yé dùn mọ́ lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba Sùlíyàtù o. Rọ́mọkẹ́ dákun mọ́ fìwé lórí mi. Mọ̀mọ́ dákun mọ́ sọ pé mo bá ọ láyé mo pé ọ lórúkọ. Mèbí lórúkọ làápọ̀ baládé o. Lórúkọ lápèjọ iye. Mèbí lórúkọ ni wọ́n ń pè hàn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Màámi Sùlíyàtù o. Orí gangan ọmọ rẹ mọ̀mọ́ ló gbé mi wá bí o. Iye Àjọkẹ́ ló gbé mi wá. Ó ní Àkànní Akéwì dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kí wúrà mi dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà màámi ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Wọ́n á bí wa tó tó bí àdàbà ṣá ni mo pé ó bá ń kí o. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni. Màámi Rọ́mọkẹ́ ìwọ ò wá ní kú fọ́tayọ. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lẹ̀ ìpẹ́. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò. Wà á mọ̀ rí ṣe ni àìsàn oníkan ọ. Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. O ò ní mọ̀ sáré ọmọ. O ò ní kánjú kú nílé ayé tó wá. Wà á dàgbà wà dògbò nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lẹ̀ ìpẹ́. Lọ́lọ́run ọba Àjọkẹ́ Adé ọmọ rẹ wá ní kí n bá ọ délé o. Faruku ní ń bá ọ dénú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mèbí wọ́n lọ́mọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Mèbí wọ́n lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ìwọ lọ́mọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ tí ń gbégbàdo hàn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé. Tẹ́lẹ́yìn kùlé ò gbọ́dọ̀ yá jẹ. Bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ tú dànù. Mèbí pé ní sí lọ́mọ erin tí ń fọ́ láyàgì nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọ̀yọ́ ló ní kárin kásán pa. Ọ̀yọ́ ló ní kárin kiri ó yẹ ìyàn. Pándé kó bí sógun nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Níbi tán ní kó lówó ti gbowó. Kí wọ́n fà kókó tọwọ́ rẹ̀ sílẹ̀ ní kíákíá. Mèbí kó lè bá àdìjà kó lè bá àdápọ̀n ni. Kọ́ba aládé lè rọ́hùn mú jẹ ni. Mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mèbí wọ́n lọ́mọ ládé o. Aláàfin ládé àhádé orí adé tún ní bàbá yín lọ́gbà fáláàfin Ọ̀yọ́ nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mèbí wọ́n lọ́mọ ọ̀ràn míyàn o. Òfodófodó òfòyàyà fò kànga. Ogun kan kò ní jà kí ó jà títí kí ó kó ìlú Ọ̀yọ́ rí. Mèbí wọ́n lọ́mọ ikú ọmọ àrùn ọmọ òfò. Mèbí wọ́n lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ìwọ lọ́mọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ dákun mọ́mọ́ bá mi jà. N ò sí ní ẹni bínú ọba. Torí ọba yóò bímọ tí mo ń wọlọ́lá kiri. Ọba yóò béèyàn ó lọ rè é sìngbà. Àsìngbà lóhùn ló bá òde Ọ̀yọ́ jẹ́. Mèbí ajé ṣe bí Ọ̀yọ́ là á kúkú rí. Màámi Rọ́mọkẹ́ ìran bàbá ńlá bàbá rẹ̀. Wọn ò kú jẹ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ máláàfin Òjó pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ṣá ní ṣẹlẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Màámi Rọ́mọkẹ́ mo lẹ́kú ọdún. Ẹ sì kú àṣeyẹ ni. Ẹ̀yin ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí yín látẹ̀kan. Ẹ mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá ìtara ń fẹ́. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.